ni mo dupe ope mi po fun yin fun gbogbo eyan aladuro ti oju oni ni yin ti nigba kankan ani mo dupe ope mi po fun yin fun gbogbo eyan aladuro ti oju oni ni yin ti nigba kankan oruko mi ni Adewale Alani Messiah ti gbogbo awon eyan mi ma npe mi ni pankere fuji akirogun olufimo kafata mo dupe fun Olorun ba to je kin ri gbogbo mu ti mo da wole to je kin ri se so Olorun tun bo ma je ko ma ju wa se mo de dupe pupo lowo oga mi Alaji King Dr. Said Osupa olufimo 1 pa won ofuji mo dupe pupo lowo gan lori aduro ti tan se fun mi lori record ti mo se determination ton wa ba mi launch e ni mo niya mo dupe pupo lowo won gan oju oni ti won Olorun je ka ma ri won ba mo de dupe lowo gbogbo awon ololufe mi kaakiri gbogbo awon olufimo latabuja lateko to fi dori president olufimo wa Babajide Elias gbogbo won na duro ti mi Alhaji Waida soju olufimo latabuja gbogbo awon ololufe mi kaakiri ni Ibadan Loyo Loki Ogun mo dupe pupo lowo gbogbo won atore atebi atojulumo e se ko aduro ti mi o mi o ni teni waju yin eni no ni teni waju mi Olorun ni je ko baje won ti leju lari ore o denu aleju lari ore o denu aseyinde won wo po awon tan soju tan de se yin wa mo dupe ope mi bo fun yin fun gbogbo eyan aladuro ti oju oni ni yin ti ni baba kan Mami su mami zaidi yese Papa su li yaba aba kimu Oju ni ni yinti ni bakaka Oju pa opa e mi pa mwi Kumbo bo e ya ala joti Oju ni ni yinti ni bakaka Bobo lalu mami la papo yese Papa, Ampuga.
Oh,
Thank you.
I'm gonna see you, I'm gonna see you.
I'm gonna get you.
I'm
Thank you.
Thank you.
Thank you.
Se acaba de ser un gran ganador. Hoy la vida yo
Come on,
Hey, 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 hey,